àmọ́ nú ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin mẹ́ta nù yóò yà wèrè. Wèrè. Are you married? Àwọn ni ọ̀pọ̀ bí fẹ́, àwọn náà wà á. Adélẹ́wọ̀ wa ó ti tọ́ wa jẹ báyìí. Iṣẹ́ apá wa ò gbé wa o, ó fẹ́ gbé wa dẹ́wọ̀n ní báyìí. Ọlọ́run ọba nìkan ṣoṣo òun ló lè ṣe nǹkan tí kò sẹ́ni tó máa bẹ̀rẹ̀ ní. Àwọn ìfúkú yẹn wọ́n ti bẹ̀rẹ̀ o. Tí wọ́n ní pé jáàmà lè ó kọ̀. Èdè olúwo ni. Kò jẹ́ mi. Kò dà ìṣe bọ́ lọ́sì. Wọ́n gbà pàwọn ó yà wèrè. Wọ́n gbà fáwọn máa ya wèrè. Ní orúkọ Jésù! Ní agbára ẹ̀jẹ̀ Jésù! Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwa mẹ́rẹ̀ẹ̀rin jẹ́. Akàwé tó àríṣẹ́. Ìyẹn láwá fi lọ ṣe owó lọ́dọ̀ babaláwo. Bẹ́ẹ̀ ni ẹ̀jọ̀ ẹ má jọ́jú mi. Ní orúkọ Jésù! Wọ́n tún ẹ̀ sílẹ̀! Gbogbo tí wèmí wọ́n sọ ni. Ọmọ tó bá sùn kì í sùn. Ó tún débi débẹ̀. Ó ní ohunkóhun tí a bá dé láyé, à á dé ní ọ̀run. Orí mi o, kó má ṣe gbàbọ̀dẹ̀ ó yá sọ́dọ̀ àdúrà. Èmi ò tí ì mọ nǹkan tó ń dùn mí. Mi mọ nǹkan tó dójú lé, mi mọ nǹkan tó ń kì láyà. Ó ní Jésù ni. Jésù ni kí ni.